ohun ni Olorun eyin oba ogo ohun ni Olorun ifuse iyanu re ti o ti fiyan o wa pe lawon ero imo lona o si je imo le won Olorun eyin angeli dido igbogbo yin juba o igbogbo yin juba te wo jure ni gbogbo jaba ni gbogbo jaba le o Olorun mi isere yo mayi isere yo mayi bi buku fu odu wa o pada ti gogo oko akiki ton o olodumore o baba mi gbedogbedo to gbona ori omoran to tori eni ti o sun won se iba to bori ipa ni ola to bori ola ni okola arogun mo ti di gbani gbani ti aye saya baba mi ibere ola arin ola ma lo lorun mi okin ola Olorun ni adagba ma tepa arugbojo gbingbin niki awo ma se gbe iwe mi ma bibeli fi ye mi Genesis ori kini ese kini oni latete gosho Olorun da run ataye ni bo lo ngbe ko to da aye ni bo lo ngbe o ko to da orun oba to loyun ara re to bira re baba mi to sora re loruko iyin re o iyin re fura pada ti gogo oko eyin fura pada ti gogo oko ifun orisun imunarada fun inu rere ati itoju re fun dani loju pe o gbọ adura eyin angeli o eyin angeli didan luduru ni gbogbo yin juba te wo oju re ni gbogbo jaba re maye ti yino Olorun isere yo mayi isere yo mayi fi buku fu olu wa okan mi ati moyin la seyin o eri o
Olorun iyin re ju be lo Eyi ta mo ninu oruko re la wa npe Olorun oruko re ju be lo Oluwa Oluwa wa oruko re ti ni to ni gbogbo aye iwo to gbogbo re kari awon orun latenu mo wodo mo rise lo sise agbara Papa fun Oluwa tori o seun ti anu eduro lele Beni kon ti si ise iyanu Nitori anu re duro lai lai Beni to fi biru pa gbogbo awon ba Nitori anu re duro lai lai Beni to fi binu ko lu akobi Egypt o Nitori anu re duro lai lai Oba to dawa ti o dawa Olugbeja omo orukan Oba to ga ti kankan ga to Oba to tobi ti gangan o tobi to Mo le wi ni bi gbogbo wi pe There is no one like my God Oni ni November 20 Yeah, 2021 Awani, Runidi Event Center Ijugara Lagege Iye le ko fe dira ni Emi la layo singa ta ye fe Okiki ola oridi wonure Omo ya adura ta ye fe Oko aye ti mama ye tunde Emi ni igba yi lola Egba le mi wa tin gbe njaye Mo fi gba ilododun Mo dupe lohun mi ti mo fi gba ilododun Ola wole ajayi lo gbe mi debi Ajo wa nilu London ni Iyen lo su meji to koja E tun ku pale mo lo su keji February Akola wole alaja yi mi egun e lo sojo ibi lowo lowo o palayo singata ye nfe okiki ola ri di wonu akorin oba Fura pada ti gbogbo okan Eyin fura pada o ti gbogbo okan Ekorin ifu orisun imunarada fun inu rere ati toju re Fudani loju pe Ogbo adura Eyin angeli o Eyin angeli Eyin angeli o Lojuru Igbogbo yin juba Igbogbo yin juba Ewo oju re Igbogbo joba re o Aye si uyi lo Olorun Ise re yo mayi Yo mayi yo Ise re yo mayi
De l'ojojo ibi abi mola abi odun mama l'ojojo ibi lowo lowo adorin odun lori le kere mi ko adorin odun lori le kere mi ko olorun jowo ma ko wa jowo ma run wa leti o alayo singa ta ye fe ko wa lati ma kayojo aye wa o le ma fokan wa sipa ogbon tori wi wa laye wa ori ofe olorun la wa nje adeda aseda eni opo lajo bi yin saye mommy ti won oduro gba suna opo gba suna ejo nda gba bodi e die o amoye lo ti ku opo nbe lo si bitu lo owo opo sa pe pakiri ki se pe won so lo won bani atarayire atarayibi atarayire atarayire atarayibi lo nbe lowo lo won ba eyi to ba won lo won ba lo fomo eda araye da oba ti o fi eda ra ti o da mo ba eyo mo ba edupe ni ibita eje mi ni ipitas soro soro to danto ni peteru o mama se ni ipitas eje mi ni ipitas soro soro to danto akorin bi eni je koni eje ta layo singa to korin oba ilu osogbo sa lohun wa to gbe njaye ta ba ti lo sosogbo ta lo si lesa ohun lo ngba wa la lejo ta ba lo si akure to fi de ekiti ohun lo ngba wa la lejo o ma se o ni yi pita sawo wa ti o ba noga ko wore ko to bi o ba nbere ko ma ri bi o ba noga ko wore ko to bi o ba nbere ko ma ri awe jire adekodu mi ni ejire oyi la joba mo wini wini loju orogun ejiwara loju iya e o tie point ijo lese eyin na le wo rayin ohun yi o ke ma wo rayin ko se ni to fe wo yin eyin na o le wo rayin ba mi taju bu mi akinanu omi je oju mi ana sa lojo yi bi e o emi e ko se bu koro odun laye emi alayo singa ta ye nfe mo ba eyo mo ba edupe awe soje omo ta yo mi ni oko e wa de bi o ba noga ko ware ko to bi o ba nbere ko
ba noga kowore koto bi o ba mere ko mare Fifè la dame si Opolopo lo ti ku Ti wan ti fi le bora Owo Oluwa nanu re o O fifè la dame si Ogo yin ola Lo ye o misaya o Ose Jesu O fifè la dame si Olowo ri mi Opolopo lo ti ku Ti wan ti fi le bora Owo Oluwa nanu re to vive la dami si Owo Oluwa to ye o misaya Aye mo ya won What God has done together Let no man put us under ni we mi mo so Ejina Olayinka o Abiodun mo be yo mo ba edupe Aya re sojo ibi o orin ope o loye o O se Jesu to vive la dami si Opolopo lo ti ku ti won ti fi le bora Owo Oluwa nanu re O vive la dami si Ogo yin ola O ye o misaya Ose Jesu To vive la dami si Opolopo lo ti ku Ti won ti fi le bora Oko diginess Owo Oluwa nanu re O vive la dami si Ogo yin ola Oko la bose de ni Oko abimbo la mume yi baba on Engineer to lori to pe Ola yi ga abiyadu mo barode Baba shola o Baba tayoni Baba moro unke Baba la re waju mo barode Ibo ki ibo ti mo le de Aye ka ye ti mo le wa Ogo yiyola lo ye o baba ipo ki po ti mo le de aye ka ye ti mo le wa Ogo yiyola lo ye o Oluwa ipo ki po ti mo le de aye ka ye ti mo le wa Ogo yiyola lo ye o baba ipo ki po ti mo le de Aye ka ye ti mo le wa Ogo eyin ola lo ye Oluwa Kristi o ti wa mi ti pe ki to mo Baba Gba ti mo rin jina sago Ogbe mi wa sile lapa re Nibi ti papa tutu wa Emi yo o Emi yo ninu re Ejina Olayinka lo ni pe Emi yo ninu re Oko abose de bi mola Agbogbo lo fi Ayokuru oko mi Yo ninu re
bi odo o pe mi wa si le lapa o ba mi lo si bi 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 emi yo di dore emi yo di dore igba gogbe lo fi aya kuno oko mi tori emi yo di dore akola wole ajayi ajayi ogidi olu oni kongaraji pon Obo mi o shuru weda Eni ajayi Ton funu gun ni gbaluwa re O toju mi dada ni lulu Bi mo sere sere ton ni Manchester Ti mo de silu London O pa mi towo tese Ajojaye ni Dakinam Nibi ta ti jo sere moju ala tonda Lowa eni shou yanu nu eni taraye batawa lo mawo owo owo ona lo tajuwa o si be bu ibe owo owo se tajuwa Palo Hallelujah, oh,
goni fun baba o alaye yo alaye ni oju gugu le ni baba logo haleluya ogo ojo nla lo jo ti moyan olugbala lo lorun mi o ye ki yo kon mi mayo o si royin ina kale ojo nla ojo nla lojo na ti jesu e ese mi no o ka mi o ojo nla lojo na ti jesu e ese mi no dikin lesa bosade lo sojo ibi lowo lowo ayara bi odun mama to se 70 don da bi 23 edu mare ko ma gbe ware mommy ke ma dida kuda e oni ro lapa e oni ro lese ajindi ara a ma je lola olowon ba ma toju mi eli jioba la ero laye o si emi o emi ko lo sugbon iwa olorun fo wa pa rala emi ko o je orun o je orun o je orun Bambo mi ti ti lala eniyan lo dure ni a ti ma soro to ma de eniyan lo dure ni a ti sa lo ni to ba de eniyan lo dure ni a ti ma si regun oni duro mi e seun pupo o oni duro mi e seun alanu mi ni oni duro mi ase o bari bari ola to ba je ni olo duro ni wa ti ma soro to ba je ni olo duro ni wa ti sa lo wa ti sa lo to ba je ni olo duro ni wa ti ma sire ko oni duro mi ase o oni duro mi ase o pupo ẹṣeun o to ba de eniyan lo dure ni a ti ma soro to ba de eniyan lo dure ni a ti sa lo ajayi to ba de eniyan lo dure ni a ti ma si regun oni duro mi oko bi si alajayi mi oni duro mi ẹṣeun oko bi si bebi oni duro mi ẹṣeun to ba je eniyan lo duro ni wa ti ma soro to ba je eniyan lo duro ni wa ti sa lo to ba je eniyan lo duro ni wa ti ma si regun oni duro mi ese o sohun tuntun laye mi ko dawo duro ni anu nla ni mo ri gba o sohun tuntun laye mi ko dawo duro ni araye ẹ wá bá mi yọ o ẹsẹ tuntun láyé mi kò dá wọn dúró àánú ńlá àánú ńlá ni mo rí ìgbà ẹsẹ tuntun láyé mi kò dá wọn dúró
ayé ẹ wá bá mi yọ. Alájá ibi ṣàmájọ́ máa yọ. Igi náà èso ló ṣọjọ́ ibi. Ọlọ́jọ́ ibi ṣàmájọ́ máa yọ. Èdè lọ́jọ́ ibi ẹ. Congratulations. Bigginess me, Abosede, Abimbola, Ayabi Yonu, Major Distributor, Fugoko Coca-Cola, Pata, Abuja Connection, congratulations. Why worry, to just me share for me. Why worry, to just me share for me. Why worry, to just me share for me. Ó bá ṣe ní ní àgbówó lọ́wọ́ mi kò gbówó. Ó ṣe òtútù láyé ní kò dáwọ́ dúró. Ànúlá. Ànúlá ni mo rí ìtọ́. Ó ṣe òtútù láyé ní kò dáwọ́ dúró. Ara ayé ẹ wá bá mi yọ. Ó yá jagun làbí dé tówó tówó. Ọmọ kúkù. Kílẹ̀ wí. Ọmọ kúkù. Ọmọ kúkú nílùú lọ́dọ̀ rẹ o. Ọmọ kúkú. Yẹmí yẹmí yẹmí. Ọmọ kúkú. Ìwòyí ànọ́lá sọ̀rọ̀ rẹ o. Ọmọ kúkú. Ọmọ ìjẹ̀bú alárẹ tèmi. Ọmọ kúkú. Alágẹmọ mẹ́rìndínlógún. Ọmọ kúkú. Agbẹ̀dẹ̀pọ̀tẹ̀ mọ́lẹ̀ níjẹ̀bú òde. Ọmọ kúkú. Ọmọ ẹ̀yẹ bàlókù pàtètè. Ọmọ kúkú. Ọmọ rẹ yẹ àhòrógbò ní o. Ọmọ kúkú. Ọmọ àrógbò tán rẹ yẹ ti fò lọ. Ọmọ kúkú. Ọdún yá máa bá jẹ̀bú relé. Ọmọ alárẹ̀. Máa bá jẹ̀bú relé. Ọmọ alárẹ̀. Máa bá jẹ̀bú relé. Ọmọ alárẹ̀. Máa bá jẹ̀bú relé o. Ọmọ alárẹ̀. Ọmọ alárẹ̀. Ilẹ̀ wí ilẹ̀ wí. Ọmọ alárẹ̀. Gbogbo aráyé ẹ má nà jàyò. Ẹ má nà jàyò. Ẹ má sọ̀rọ̀ àjàyí láyìíjà. Ẹni rere làjàyí lọ́dọ̀ mi. Akán láwọn lé ẹni rere làjàyí lọ́dọ̀ mi. Gbogbo aráyé ẹ má nà jàyí o. Ẹ má dájà yóò, ẹ má sọ̀rọ̀ àjà yìí láyé. Ọkọ bí sí bèbí ẹni rere làjà yìí lọ́dọ̀ mi o. Ẹni rere làjà yìí lọ́dọ̀ mi. Ọkọ bí sí bèbí mo bá rò dé o. Mama Yọdélé mi, iye lọ́lọ́rọ̀ mi. Mọ̀lúwa tó ṣe ló náwó ayálájà yìí mi. Màmá Rabíọ́lá mi, mo bá ròde o. Ayakọ́ láwọn lé mi o, alájà yìí o. Láti sí òníwá o. Ẹjì ní àmì àtàtà, ọkọ̀ celebrant. Bàbá mi ọlá yín ń ka o, Abiyọ́dún. Bàbá mi ọlá yín ń ka o, Abiyọ́dún. Láti sí òníwá o. Bísíbísí láti sí òníwá o. Láti títí sí òníwá o. Ayálájà yìí mi àtàtà sí òníwá o. Adébísí yé ló ní ìdèmí sí òníwá o. Ayárajà yìí kọ́ láwọn lé mi sí òníwá o. London Connection gangan ni sí òníwá o. Gbogbo London Connection pátápátá sí òníwá o. Mama Yọdélé yé mo bá ròde sí òníwá o. Mama Olúwa tó sì yé lọ́lọ́rọ̀ mi sí òníwá o. Mama Bíọ́lá yé ló ní ìdèmí sí òníwá o. Mami Dọ́jú Kaja Usa mi o. Sí òníwá o. Oya láti sí òní. Èmi tí ìkẹ̀kẹ̀ yọ. Ó jẹ́ pé olú ọ̀run yé. Sani sọ̀rọ̀ mi. Ọbàjọ́wọ́ yé. Bá a dúró mi. Ní ìdí
ile baba se mi lolu adebisi idile iya se mi lolu o je pe lawojo re baba mo mi loro se adebisi o toro wa so lawa o sa jange adebisi o toro awose lawa o sa jange so fun won bi won lo adebisi o niwo ge sa jange bi won niwo baba adebisi loko ya won o sa jange adebisi bori wa gi won adebisi loko ya won o sa jange awose dilu london lo nge oyinbo alabere sisi nurse wala wole ajayi mo fe gba pound sterling ko to lo mo fe gba pound sterling owo lu london gangan ni e wo sisi alabere se sisi nurse london connection gangan ni eni agbete pelo pe ko so wede le ti pele lo pele lojojumo oyinbo alabere àwọn tí lọ́nà connection ló náwó yẹn adébísí ò tọrọ aṣọ lọ́wọ́ àwọ̀ o ṣàṣà kéde adébísí ò tọrọ ẹ̀wúwọ́ lọ́wọ́ àwọ̀ o aya ajayi ṣàṣà kéde ṣéèdì ló ní bí wọn ló adébísí ò ní òbẹ̀ ṣàṣà kéde bọ́lá bí wọn ní wọ̀ fọ́rọ́gbọ̀n adébísí lọ́kọ̀ ọ̀yá àwọ̀ o Bọ́lá o awose ye lo loro mi se oyinbo alabere o london connection ni se oniri ugbe sọnu bi o se bi omo se bebi lo ni temi o awa debi si mo barode o se o. Adébísí ò ṣètò òdò ń ju àdúrà àti bí ó. Òyìnbó alábẹ́rẹ́ nílùú London ló ń gbé. Ó ní ó ṣètò òdò ju àdúrà àti bí. Adébísí ò ṣètò òdò ń ju àdúrà àti bí. Ayakọ́lá wọlé ajayí. Ó ní ó ṣètò òdò ojú àdúrà àti bí tó jẹ́ pé ìwọ ló ní kẹ́mi máa máa jáwé. Ìwọ ló ní kẹ́mi máa máa wégo. Ó ṣètò òdò ojú àdúrà àti bí. Ẹ sọ lórí. Ó ṣètò òdò ojú àdúrà àti bí. Ó ṣètò òdò ojú àdúrà àti bí. Adébísí ó ṣètò òdò ojú àdúrà àti bí. Ó ṣètò òdò ojú àdúrà àti bí. Ìwọ ló ní bẹ́bí máa máa jáwé. Ìzúkì. Ìwọ ló ní bẹ́bí máa máa wégo. Ó ṣètò òdò ojú àdúrà àti bí. Igi mẹ́sà bọ́sẹ̀ léra bí Mọ́lá. Ayára bí Yọ́nú. Ọlọ́jọ́ ìbí èdè. Mo bá yí ọ̀ mo bá yí dúpẹ́. Wọ́n sọ pé kì í ní màá fi sọ́. Yo, my, yo, my, I love my, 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 my,
baba obe. Adun se bi un tolowo ba lowo si. Asoro se bi teleduma riran ba mi o lowo si ni. Aye jinaro layin nka abi odun. Emi to se 70 e ma se 80. E ma se 90 e ma se 100 lo la re le do ma le roba. Ninu ola ninu ola pe lala fiya ara. Oni monu ni omo ibanu je un kere o to mi go ni wole toyin lola olorun oba kini ma fi so re rerun oluwa baba ogo kini ma fi so re rerun oluwa baba ogo nitori wi pe igba dota mi irun ole iwo lo kolopo. I am very big on my own. I am my own. I am my own. I am my own. I am ta lo sere e pe si won leti e je kon rigo e je kon damo ola yo si galo pede oba korin oni oya bokunrin re meka ba si ma ja laji. Obinrin re meka asi baja laja ọkùnrin tó ṣe ti àtà o. Màsìmájẹ́ àtọ̀. Gbogbo obìnrin tó ṣe ti àtà o. Màsìmájẹ́ àtẹ̀. Orin ṣẹ́mi ṣẹ́mi o. Committee of Gentlemen Club. Latori president won. Show them on to bari. Agege logawa. Show them on to bari. To bari Rashidi o. Kaja usa Rashidi o. Oni shoda mo to bari. Kaja usa Rashidi o. Eki Alhaji. Awon ni president won. Committee of Gentlemen Club. Imule tonore bulu man.
Governor of Club. Honorable Luku Manu, Luku Luku, show that on to Bari. Awo Kainde, Omo Lawali mi. Mayor of the club. Eku Ikale re seun. Alayo Singa Lumbo. Awo Kola Wole Ajayi. Awo Sefi Ude Kule. Awo Sefi Ude Kule. Awo Aladi Samson Diri Ude Kule. Awo Goluwa Luku Manu Luku Luku. O Goluwa Papa Iweji Mi To Bella America Lowa Lowa. Show Damon To Bari. Kaja Uza Rashidi O Eku Ikale O. O so pe mo ti re lu London, mo de ti di London ba. Mo lo sa America o, mo di America na o. Awa male tate na o. Ilu shani shemi awa ni melody meka o. Eba je ka dupe lowo eni to sore fun ni ka ma mo maya bara more je. Eje ka boju olore won ka ma mo ya bara more je. Ni ta se lori egbe ba ti o le dupe o be gidi na egbe je ni ali ta se lori ti o dupe bi olosa ko ni leru lo ni ebi mo nuro mo se mo peda mo dupe lo wa ko la wole. Ajayi mi o aburo ni Guinness abosede o to sojo ibi e lowo lowo ajayi oko de bi si babara yo dele baba toluwa to si mi ni owo babara bi ola alati le ibi ni. Eje ka boju olore won ka ma ba ya bara more je baba ti dupo re ana dodon ni dagba mi ran si emi lana yo ti won wi ale mi lana yo ti won so ayo aye mi yo ma po si ni. Igba mi yo ma dun ni yunga yunga. Mo wa korin abara fa. Bari mo mi wa. Mo korin abara fa. Bari mo mi wa. Bari mo mi wa Olorun abara fa o. Ireti e ti wole de emi lalayo singa taye fe. Ah.
ere ti e ti wole de mi la layo singa ti won so e ajo aye mi yo ma po si ni igba mi yo ma dun ni yugba yugba tori ori ti gbeja mi ja oba to laye ori ti gbeja mi ja oba to laye odupe oba to laye ori ti gbeja mi ja o mo wa ni pe ko ri mi si mi o ma pada si mi o ma pada o si mi o ma pada mo bebe si mi o ma pada o sebi ori agbaja fun agbe ori aluko aja fun aluko ori agbe e la leke omo lowo ledu ma re mi je je ori agbe e la leke omo lowo ledu ma re mi ori le ja fin la abuja ori le ku fin la goja ori le ye fin la ayeja ori la para bi mi la roko ori eni sa la babo aba fori sa sile o tori pe ori lo gbe ni e da lo gbe ni ijo lo ma ju ogun lo la ja kan iponju ore ni ma lo lojo gbogbo ori eni lo ba ni ware o eda mi ma se fiya je mi oba to doye ti o je ori lo se lesu leyin fun oba to doye to si je ori lo sa ti leyin fun dani lai to se mo dupe akorin bi eni je ko akola famo olorin alula famo oniru gbogbo wa ni ka ma ri se ori lo ba ni ware ori lo ba ni wayo oba to doye ti o je ori lo se lesu leyin fun tani ohun godo lola do loro laye tani ohun godo president o ayo mo ni kadara laye oba to doye ti o je ori lo se lesu leyin fun e momo ko agbodide adupe mamo lojo ibi ni kiki gbogbo wa won ni e ku agbodide oko lojo ibi ni kiki gbogbo wa won ni nire nire la ma bara wa se a o ni foju sunkun ara wa atoda bodun yi se nlo sopin emi wa o ni faye le lo amen bodun yi se lo sopin ibi oni wale gbogbo wa o ayo la ma fi pari odun ohun ta fayo ko wonu odun a o fayo ko won jade a o ni pa danu wo mo o a o ni pa danu waya
aya oni padanu won ko e a o jo fa yo pari odun aton dari di wonu omo la di global legend Aja fun agbe ori aluko aja fun aluko ori mi ma se fi ya je mi eda mi gbe mi de bi rere ko ba ta fi la ni 10 million eda mi pe se ola fun tori iwo ni ma fi de Mo ju di Abiola si Papa laja si bi atuto kunjo si Idibo odun 1993 Toni leta lejo ni won jade ti won dibo fun Mo ju di Abiola Ba usati ibo Yoruba wa won dibo fun Mo ju di Abiola Taka kan gbe bo fun o won yibo danu lowo ori ni atonda Olusegun Obasanjo Ebora ilu owu Baba Iyabode o Eni ta ti dajo oku fun Bowo son ni abasa o Jibori loko yo O pada wa di president ti wa lowo ori ni Orisa onile ki ma igbe ajeji Egun le baba ni se bohun lo npe ni Mo ko nile mo ka lejo Mo gede ki lo ba o Mo ko mode mo ka gba lagba o Ayo yi la o ma ri Ba se sojo yi bi La o ma bara wa sile A ma bara wa se gbe yawo fomo Emi wa gun lori ile yi o ajo ma ko mo jade Nikan ni sunkun lori enikankan A ni sunkun lori enikankan Alayo singa mamari Emi lo mo mama dura o Opa aye ti mama Yetunde ogigi ola Kori mi si mi o ma pada mo bebe Eni kan lo ma ku ni ku Lojo ta ba fe sayeye Ose oni yi Peters Ose gbonu ile oloye mi Ma ba de le baba re Ni yi Peters ti bi owo gbe nso Omo won lo sogbo roki Ma da ko jo ko jo Ayo ni da eloro o ni da eloro Ma ba mi toju Olorun o so be
o to ba wa lenu lo le so aye le so pe wo o le ni lari eniyan lo so pe o le dolola eniyan de si ninu committee olohun won ba olohun nikan lo nda ni lare o olohun nikan lo mu ni logo olohun nikan lo n pe ni lege o aye lo so pe wo o le ni lari eniyan lo so pe wo o le ni lari woli lo so pe wo o le dolola so fun wa pe kiyesi olorun o so be o bi aye ti orun ba koja lo oro olorun ko ni lo la ise o so pe ogo mi ni aki yo fi se teni keni lai lai ma je mu olorun fun aye re o o di dandan ko wa si imuse o ko ba le wa si imuse tete ma gbe yi igbese lo dara o o fe dolola dolorun laye o ni lati gbe yi igbese to dara o o fe je niyan laye ko bi a tin gbe yi igbese o ko de ma gbadura dada to ba ti gbe igbese laye ore mi ma ba dura kun to ba tun gba dura laye biyoju ko fi igbese kun o shagi lagbe o takuro lofa o o wa lo gbenu sidi ope o nreti ikoro o fa ya lati fu o ge fa ya ya se si iwo fa ya ya se o de fa ya lati ku fu ko fi sa waka ko fi sa wowo to ba be dologo oni lati sumo won logo ni ore mi to ba be dolola suma won to jo lola to ba ba ma wo sogidi suma won to wo sogidi ni to ba fe wo bata gidi suma won clever boy yo to ba fe ma wo aku awon ebe li gita baba ni de dule to ba fe lerun mo funfun suma won bi ola mi student ma jise ni toko suma won ayo bi ojo what ori mi si mi o ma pada mo bebe si o ma pada o ori mi si mi o ma pada mo bebe si o ma pada o aya wa ti ma gbo wa ti ma gbo wa ti ma gbo what you ma bo gbongbo na un gbongbo un so so na un so so alayo singa lo n pede ya yin na Lagos what you ma bo what you ma bo what you ma bo what you ma bo gbongbo na un gbongbo un so so na un so so alayo singa lo n pede ya yin na Lagos yes what you ma bo
What's in my book? Committee of Dental Club, Committee of Gentlemen Club, Eko Agbodi de re seun to ba dara fe gbe kan latodo olori egbe ni gaja usaro shidi ni president egbe honorable Lukman awon ni governor Ide la wa ni mi se ba won ni meyo egbe Ola wole mi ajayi o Legal and auditor ninu egbe ni Ayo ba mi le mete mo ki aki o Otunba ase se secretary ninu egbe ni Fatai Aziz, treasurer ninu egbe. Ogbara ti si alami PRO ninu egbe ni. Eba mi ki golaun. Wale Jimo Ati. Social director ni iyen ninu egbe. Orun mi o ye ewu to ko ni Jesu mi o ri Atoda
ese mi o ye bata to ja ni jesu mi o wi alaji rashid olowo eko wa fi aninu egbe ni baba mi toju alati se eki wasu alati se assistant social director ninu egbe omo lolu oladokun assistant legal director ninu egbe ni alaji abiodun engineer to moye engineer rashid mi e mo mo ku agbodide seun alaji abbas e ku ikale re seun oju oni pon sin igbo malalaye se layo mi sese bere odo lori re se layo mi sese bere odo lori re bodo lori re mo ma do lori re se layo mi sese bere bodo lori re